Ẹ kú dédé wòyí gbogbo ọmọ Yorùbá. A kú bí a ti yàn án. Ẹ jẹ́ ká ṣíra wa létí. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n mọ ohun tó tọ́. Wọn ò dẹ̀ ṣetán láti ṣe ohun tó tọ́. Wọ́n mọ̀ pé ara òrókùn ara òró adìyẹ fún ọ̀rọ̀ ọmọ Yorùbá. Wọ́n mọ̀ pé lójoojúmọ́ ni Fúlàní wọ ẹ̀mí ọmọ Yorùbá. Wọ́n mọ̀ pé ìran Yorùbá ti di ẹrú nínú ìran Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé ẹ̀tọ́ wa làwọn Fúlàní fi ń ṣọ̀ṣọ́ tí ìran ọmọ oníkan wá di ẹrú. Wọ́n mọ ohun tó tọ́. Ẹ bá jẹ́ á bi àwọn àgbààgbà léèrè. Kí ló dé tán fi gún àgúnlá fún ọ̀rọ̀ Yorùbá? Àbí wọ́n ti gbàgbé wípé tí ìran Fúlàní bá pa gbogbo ọmọ Yorùbá tán, ṣé ìran Fúlàní ni wọ́n máa jẹ́ àgbààgbà lé lórí ni? Àbí wọ́n ti gbàgbé? Ẹ já rán àwọn Afẹ́nifẹ́re létí. Yorùbá Council of Elders àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Pé ṣé àwọn ọmọ Fúlàní náà fẹ́ máa jẹ́ Afẹ́nifẹ́re lé lórí? Àbáwọn tó pera wọn ní Yorùbá Council of Elders. Ṣé tí Fúlàní bá gbẹ̀mí ọmọ Yorùbá tán, ṣé àwọn ọmọ Yorùbá náà fẹ́ máa jẹ́ Yorùbá Council of Elders lé lórí? Kí ló dé tí ìbínibí wọn tí ò jọ wọ́n lójú? Kí ló dé tí ọ̀rọ̀ orísun wọn ò mọmú láyà wọn? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń wo Yorùbá níran? Kí ló dé tí wọ́n ń wo Yorùbá tí ìran Yorùbá tó ń rì sí agbami Nàìjíríà tí wọ́n ṣe bíi pé wọn ò rí? Yorùbá wípé àgbà ò sí ní ìlú ìlú bàjẹ́, baálé ilé kú ilé dahoro. Ẹ já bi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá léèrè. Kí ló sọ wọ́n di ojo láàárín àwọn ẹlẹgbẹ́ wọn? Kí ló mú wọn di ẹni tí ń gbé ẹ̀rù níbi tí ẹ̀rù ò sí? Tàbí kí ló sọ ká bi wọ́n léèrè pé kí ló sọ wọ́n di ẹni tí ń bá ìran Fúlàní gbé abọ́ kiri? Kí ló dé tí ọ̀rọ̀ orísun wọn ò jẹ wọ́n lógún? Kí ló dé tí wọn ò káràmáásìkí ọ̀nà àbáyọ fún ìran Yorùbá? Àbí ká bi wọ́n léèrè pé irú ìgbé ayé tí Yorùbá ń gbé ó tẹ́ wọn lọ́rùn, tí àjòjì ń kó èrè ọrọ̀ ajé wa bó ṣe wù wọ́n, tí àjòjì ń tẹ̀lé Yorùbá bàṣubàṣu, tọmọ ẹlẹ́ran wa wá bẹ̀rẹ̀ sí ń jí eégún, tọmọ aláṣọ wa wá bẹ̀rẹ̀ sí ń wọ àkísà. Ẹ já bi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá léèrè pé ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣẹ̀ wọ́n gan? Ẹ má gbàgbé àwọn bàbá wa ìgbàanì nígbà tẹ́yin wà ní èwe. Gbogbo ọ̀nà, ohun tó máa ná wọn àti ohun tí ó gbà lọ́wọ́ wọn, gbogbo rẹ̀ náà papọ̀. Tí irú ẹ̀yin tòde òní, ẹ̀yin bàbá tòde òní fi rí ayé gbé. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ wá dúró gẹ́gẹ́ bí igi wọ́rọ́kọ́ fún ìran Yorùbá? Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ò wá mọmú láyà yín? Kí ló dé tí ayé Yorùbá ń kú dànù lójú yín tẹ̀dẹ̀ ń wòran? À ń kì í, à ń sá. Ẹlẹ́òmẹ́ni tó kú. À ń sọ fún yín pé àwọn Fúlàní tẹ̀ ń bá ń dọ̀rẹ́, wọ́n ní èrò búburú lọ́kàn sí ìran Yorùbá. Ẹ gbé yẹ̀wò kẹ́ẹ̀dálẹ̀ kẹ́ẹ̀túṣà. À ń sọ fún pé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́ ìgbé ayé ogun ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá tòde òní, ohun tó ṣẹlẹ̀ ní 1952 to 1957 ó ṣojú yín.
ìgbé ayé tí Yorùbá ń gbé ní ìgbà yẹn ó ṣojú yín àti ìgbé ayé tí Yorùbá ń gbé lénìí. Kí ló dé tí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àgbà ilẹ̀ Yorùbá ò fẹ́ fi nǹkan tó dáa lẹ̀ fún àwa tá a bọ̀ lẹ́yìn yín? Kí ló dé tó fi jẹ́ pé ogun Fúlàní lẹ fẹ́ fi ń lẹ̀ fún ìran Yorùbá? Kí ló dé tí gbogbo orí adé ilẹ̀ Yorùbá di ojo? Kí ló dé tí bíbí Yorùbá ò jẹ́ nǹkan kan lójú yín mọ́? Kí ló dé tẹ̀yin àgbà tó ní òró ọjọ́ ọ̀la Yorùbá? Ìbéèrè ni tẹ̀yin àgbàlagbà ní pé kò fàjà. Kí ló jí dé? Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin àgbà tó dé òní lẹ̀ ń ṣílẹ̀kùn fáwọn Fúlàní láti wá fogun ja ìran Yorùbá? Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ̀ ń kó àwọn Boko Haram wọlé, ṣùgbọ́n ìṣe yín àti ìwà yín ó fún Boko Haram àti herdsmen lórí ọ̀fẹ́ láti máa wọlé Yorùbá, máa ṣe bó ti wù wọ́n. Kí ló dé tẹ́ ẹ gbàgbé orísun yín? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin Afẹ́nifẹ́re, kí ló dé tó ti jẹ́ pé ẹ ṣojú ẹ̀ṣẹ̀ yín? Kí ló fi jẹ́ pé orísun àwọn baba wa dẹ̀ ń parun lójú yín? Tẹ́ ẹ káràbásìkí mọ́. Kí ló dé teku òkè bí eku tínú yín dẹ̀ ń dùn? Tọ́mọ ènìyàn gan ò fọhùn bí ọmọ ènìyàn tẹ̀dẹ̀ gbá kámú. Kí ló dé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Ṣé inú àhámọ́ tí ìran Yorùbá wà ò tẹ́ yín lọ́rùn ni? Àwọn àgbà kan sọ pé kò sẹ́ni tí ń dìde fún ìran Yorùbá tí ì ṣe pé Nàìjíríà ń pa wọ́n ni. Ìkan nínú àwọn ọmọ yín tún dìde, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nàìjíríà tún fẹ́ pa á. Ẹ tún ń ṣalátìlẹ́yìn fún Nàìjíríà. Kí ni Nàìjíríà gbé fún yín tẹ́ fi ń sọ bíbí yín nù? Kí ni Nàìjíríà gbé fún yín torísun yín ò fi jẹ́ nǹkan kan mọ́ yín lọ́wọ́ mọ́? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tí àwọn Fúlàní ń roko, bí gbogbo ilẹ̀ Yorùbá ó sì jẹ́ ìpín títí wọn, tẹ̀dẹ̀ dákẹ́tẹ̀dẹ̀ ń wòran. Tí àwọn Yorùbá tí wọ́n ń sásọ̀tún tán sásòdì, tẹ̀dẹ̀ ṣe bíi pé ẹ mọ̀ wọ́n, tẹ ẹ hùwà tó bẹ́ẹ̀ gẹ́ tí ìran Fúlàní fi mọ̀ pé ìran Yorùbá ò ní àgbààgbà. Torí àgbà tí ò lè gbani lọ́jọ́ ogun lé, àgbà tí ò lè dáṣọ bó ní kò tó lẹ́ni tí àgbà ń pè lágbàlagbà. Ẹ̀yin gan ni, ẹ̀yin àgbààgbà ilẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin lẹ̀ ń ṣílẹ̀kùn fún olè. Ẹ̀yin gangan lẹ sọ́ra yín di olè ilé tí ń ṣílẹ̀kùn fún olè ìta. Ṣé torí owó? Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ pé owó tí Fúlàní tí wọ́n pín lé yín lọ́wọ́, ilẹ̀ yín náà ti ń mú. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ mọ̀ pé Fúlàní ti fi gbogbo ilẹ̀ Yorùbá yáwó tán. Ojoojúmọ́ ni mò ń pariwo tí ń bá tírélà Dangote pàdé lọ́nà níbi tó ti ń kó ọrọ̀ ajé wa lọ, tí ò sí tí àwọn gómìnà wa lè ṣe. Ọ̀pọ̀ àníṣe báwọn gómìnà yín wà ń bẹ̀, ṣé àwọn gómìnà wa ṣé wọ́n lágbára láti dá tírélà Dangote dúró ṣá? Nígbà táwọn tó jẹ́ àgbààgbà tó fi wọ́n síbẹ̀ gan ò lè sọ̀rọ̀, tọ́ba ìlú gan ò lè sọ̀rọ̀. Ẹ mọ̀ pé inú àhámọ́ ni Yorùbá wà. Arọ́nà àbáyọ lẹ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ kò lẹ́lẹ́ẹ̀ní rìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ mọ̀ pé ọ̀nà àbáyọ fún ogun tó ń ja Yorùbá ní kí Yorùbá ó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló dẹ̀ mọ̀ pé ìran Yorùbá tẹ́lẹ̀ orílẹ̀-èdè ni wọ́n.
ìjì ló jà ní 1914 tó gba ohun tó dára dànù lọ́wọ́ àwọn baba ńlá baba wa. Ìjì ló jà ní 1914 tó gba ogún ìran Yorùbá lọ́wọ́ Yorùbá. Ìjì ló jà ní 1914 tó darú ló pọ̀ mọ́ Ṣàpá, tó sọmọ onílé dọmọ tí ń sùn ta. Ẹ mọ̀, ẹ jájọ dìde, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jájọ dìde, ẹ ti àwọn ọmọ yín lẹ́yìn ká gba orílẹ̀-èdè wa. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà bá ká ẹ̀yin ọ̀kan yín. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà bá fàṣọ ìbora yín ya mọ́ yín lára. Ẹ má dúró dìgbà yẹn. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ rántí ọjọ́ ọ̀la, ẹ dìde, ẹ sowọ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ yín kí ìran Yorùbá lè bọ́ kúrò nínú oko Nàìjíríà. Ní gbangba ojú yín náà ti sọ pé Nàìjíríà belong to them. Wọ́n á sọ́bò. Nàìjíríà belong to them. Nàìjíríà belong to them. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n sọ Yorùbá sí oko ẹrú. Wọ́n dẹ̀ sọ pé Nàìjíríà belong to them, mẹ́tẹ̀ẹ̀sì tí wọ́n embrace wọn. Ẹ gbọ́ náà, ẹ̀yin bàbá wa lẹ máa sọ fún wa láyé ìjọ wọn àná pé eré kí lajá ń bẹ́kùn ṣe. Ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti Fúlàní tí ń pọmọ yín? Ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin tí Fúlàní tó ń làkàkà lójoojúmọ́ láti gbẹ̀tọ́ yín lọ́wọ́ yín? Tán fẹ́ sọ ilé ọlá wa di ahoro. Ẹ mọ̀, ẹ̀yin bàbá yẹn dìde. Ọ̀nà àbáyọ kan tẹ́ lè fi lórí ọ̀fẹ́ àti ìfọ̀kànbalẹ̀ ṣe bàbá lé wa lórí ni ká gba orílẹ̀-èdè wa. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, látòrí Bọ́lá Ahmed Tinubu, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bọ̀dé George, Káyọ̀dé Fáyẹmí, ọ̀nà kan ṣoṣo tó kù lẹ̀ tẹ́ lè fi rójú ráyè fi fọkànbalẹ̀ ṣòṣèlú yín náà ni kí ìran Yorùbá ó gba orílẹ̀-èdè wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín ti mọ̀ pé Nàìjíríà ti tán. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín mọ̀ pé ìlú kówókówó ní Nàìjíríà ń lò fún ilẹ̀ Yorùbá. Ìwàláàyè Yorùbá kò wú Nàìjíríà. That is why we are saying we need our freedom. We need our freedom. We need our freedom. Ẹ̀yin àgbààgbà yìí, we need our freedom. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ dìde. Bí di bá bàjẹ́ tán tó nídìí ló máa dà. Àwọn tẹ́ ń tẹ̀lé lẹ́yìn tí wọn ò rí ayé yín rò. Bí ẹ bá wà láyé ní ìgbà yẹn, ẹ kàwé ìtàn. Torí àwọn bàbá wa sọ fún wa wípé bọ́mọdé ò bá bàtàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Ẹ gbọ́ nígbà ayé bàbá Awólọ́wọ̀ pé ilẹ̀ Yorùbá ó ti rójú, ó ti ráyè rí. Ẹ gbọ́ nígbà ayé bàbá Awólọ́wọ̀ pé ilẹ̀ Yorùbá ń yá British ní owó. Ẹ gbọ́ nígbà ayé bàbá Awólọ́wọ̀ pé Yorùbá ó mọ̀ dá ní television station ṣáájú France. Ẹ gbọ́ nígbà ayé bàbá Awólọ́wọ̀ pé ìgbà táwa ti ń lo radio station, àwọn Belgium ò tí ì ní. Kí ló dé tó fi jẹ́ pé lójoojúmọ́ lọkọ̀ Yorùbá ń ra àwa sẹ́yìn? Ẹ jẹ́ á dìde kágbára wa. Àwọn Yorùbá, àwọn àgbààgbà àgbà ni sọ wípé àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ tó bá gbọ́n. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ tó bá gbọ́n. Ìyá ọmọ tó bá ní àbọ̀rọ̀ nínú ni o. Ọmọ tó bá jẹ́ pé àbọ̀rọ̀ kò ní inú, bẹ́ẹ̀ bá sọ àbọ̀rọ̀ fún, àbọ̀rọ̀ náà ni ó ṣe wà nínú ẹ̀. Lèmi fi ń sọ fún yín lénìí pé oore ọ̀fẹ́ kan tá a ní láti bọ́ kúrò nínú ìgbèkùn, láti bọ́ kúrò nínú àìríjẹ, àìrímu, àìríṣẹ́, àìríná, àìrílò, òun náà ni ká ní orílẹ̀-èdè wa. We must say no to Nigeria.
mo tún wí tálẹ̀ mo tún dákẹ́ dúró kẹ́ jẹ́ ká jọ fòye gbé gbogbo ọmọ Yorùbá.